Hello ìfẹ́ olúwa pọ̀ sí mi. Báwo ni? Ọmọ bíyàn ò bá sí àmàlà láàárọ̀. Ọmọ bá àmàlà ò bá sí àtẹ̀bà. Bẹ́bà ò bá sí àrò wíìtì. Báwo ni? Ṣó wà dáadáa? Báwo ni school? Ó ti dà. Mo ní kí n sọ fún ẹ pé anniversary mi àti daddy ẹ next month ni o. Ó ṣé ọkọ mi, ó ṣé. Ìdí tí mo fi pè ẹ́ ni wípé ìwọ nìkan ni mo fẹ́ kó wálé. Ìwọ nìkan, má pe àwọn ọ̀rẹ́ ẹ. Ó ti yé, small party la fẹ́ ṣe, get together kékeré. Ó ti yé, just small party. Ó ṣé my dear. Ó ṣé. Àmín. Ó ṣé. All right. Kó kàwé ẹ o. Ó ṣé ọkọ mi. Ó dàbọ̀. Small party. Mi gbèrò rárá. Get together kékeré. Àwọn wo ni kí n tún pè o? N pé àwọn Shalom sisters. President wa. Yá ṣe mo ní nọ́mbà wọn? Yá, mo ní nọ́mbà wọn, jẹ́ kí n wá. Yá. Hello my bestie. Shalom sisters. Ẹ káàsán. Ìdí tí mo fi pè yín ni wípé èmi àti ọkọ mi anniversary wa next month ni o. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé máa. Mo wá ní kí n pe àwọn Shalom sisters. Bẹ́ẹ̀ ni. Small party la kò fẹ́ ṣe, get together. Small party la kò fẹ́ ṣe, get together. Kékeré oyè yín. Bẹ́ẹ̀ ni. Mélòó ni àwọn Shalom sisters? 150. Sí wàhálà, sí problem. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé. All right. Thank you. Amen. Ẹ ṣé. Amen. Thank you very much. All right. Ó dàbọ̀. Small party. Èrò gbọ́dọ̀ pọ̀ jù. Kékeré. A small get together. Ó yẹ kí n pe àwọn good women torí tí wọ́n bá gbọ́ pé mo ṣe anniversary tí mi ò pé good women, wọn ò ní like ẹ̀. Jẹ́ kí n wá pe president wa. Hello ma. Yes, ẹ káàsán ma. Yes ma. Mo ní next month ní anniversary èmi àtọkọ mi. Bẹ́ẹ̀ ni. Amen. Ẹ ṣé ma. Mo ní kí n pè yín kí n lè fi invite àwọn good women sí party tá fẹ́ ṣe lọ́jọ́ yẹn. Bẹ́ẹ̀ ni. Just small party kékeré. Bẹ́ẹ̀ ni ma. Ẹ ṣé. Amen. Ẹ ṣé ma. Yeah, small party. Mélòó ni àwọn good women? 200. Kò sí wàhálà. Yeah, party kékeré náà ní àpérò púpọ̀. Bẹ́ẹ̀ ni, kò sí wàhálà. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé ma. Ẹ ṣé. Má gbọ́. Ẹ ṣé ma. All right ma. Ẹ ṣé. Ó dàbọ̀. A few moments later. Yes ma. Very good. Mi ò pèrò púpọ̀, just small get together, small party. Kérò máa pọ̀ rárá.